ẹ kálẹ̀ gbogbo ọmọ Kaaro Ojiire ẹ jọ mú kàn fẹ́ fi ọ̀rọ̀ yìí tó wa létí ni gbogbo àwa ọmọ Kaaro Ojiire tá a ṣe ń wo ètò yìí àti ń sọ àwọn kan máa ní kíníkan kì í ṣe bẹ́ẹ̀ àwòrán tó ń bọ̀ yìí mo fẹ́ kẹ́ wò fúnra yín ẹ jẹ́ ó yé wa àwọn Fúlàní àwọn Bororo tó ń gbógun tiwa wọ́n ní helicopter wọ́n fi gbé nǹkan fún wọn nǹkan irinṣẹ́ àti oúnjẹ ẹ máa fojú ara yín wò ẹ já wò òun rè o. ẹ rí o òun rè o. àwọn jagunjagun àwọn nípa táwọn aráàlú ni wọn bá pèsè owó fún wọn àní ká máa lọ sẹ ẹ ká máa jọ òun lẹ ti rí yẹn o ẹ̀yin ọmọ Kaaro Ojiire ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sọjú ẹ jẹ́ ká sọ wọ́pọ̀ o àwọn ará bíi ìbọn náà ti gbé rí owó láti máa fi ra rú àwọn nǹkan bẹ́ẹ̀ ìjọba wà ń di kìíní wọ́n ń parọ́ fún wa ni ẹ rí i pé ara ń ta sọ pé ká máa lọ rè o aláti máa lọ ó di dandan ká máa lọ ó tó gẹ́ o àríjù báyìí lọ mo kí gbogbo ọmọ Kaaro Ojiire ẹ jọ̀ọ́ tẹ́ bá rí ètò yìí ẹ bá máa pín fáwọn èèyàn kó tó àwọn èèyàn wa létí ẹ ṣeun ó dìgbà kan náà ẹ ṣeun ó dàbọ̀.